Fagbára rẹ hàn, fògo rẹ hàn, fẹ́wàá rẹ hàn. Ṣohun tuntun bàbá, a ó sì máa gbé ọ̀gá, a ó sì máa yìn ọ́ lógo láì lórúkọ Jésù Kristi Olúwa àti Olùgbàlà wa. Àmín. Ọlọ́run nínú ọkàn rẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí gbé Jésù yìí ga o. Ẹ ká yìn fún oore ọ̀fẹ́, ẹ ká yìn fún àánú rẹ̀, ẹ ká yìn fún ọwọ́ agbára rẹ̀, ẹ ká yìn fún ọwọ́ ògo rẹ̀. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ohun tó ṣe inú ayé wa, ibi tó bá yí wa dé, tó sì ń bá yí wa lọ. Ọba tí ó ṣàánú fún wa, ọba tí ó gbà wá, ọba tí ó sì kó wa yọ lóhun gbogbo. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Jésù yìí pé Jésù ṣé o, Jésù ṣé o, Jésù ṣé o. Ẹni mọ Ísírẹ́lì mo yìn ọ́, ọba ńlá mo gbé ọ ga. Ẹ kò gbé Ọlọ́run ìga tọkàntọkàn, ẹ kò yìn ín, ó mọ̀ ṣe. Ẹ kò gbé Ọlọ́run ga. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ rẹ̀ fún ohun tó ṣe, ohun tó ń ṣe inú ayé wa, ohun tó ń ṣe inú ọ̀nà wa, ohun tó ń ṣe lórí iṣẹ́ wa, ohun tó ń ṣe inú ayé wa. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ rẹ̀ fún ohun tí ó ṣe inú ayé rẹ lónìí. Pé Jésù ṣé o, pé Jésù ṣé o, pé Jésù ṣé o, pé Jésù ṣé o, pé Jésù ṣé o. Olùgbàlà ló mà ṣe, Olùgbàlà ló mà ṣe. Lórí ayé o ṣe, lórí ayé ọmọ mi ó mà ṣe. Kó gbé Ọlọ́run yìí ga. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀, ọba tó ṣàánú fún ayé rẹ, ọba tó jójú gbà tí ọ. Ọba tí ò jẹ́ káyé lè gbé Ọlọ́run rẹ dà. Ó kún bọ ọrù ọ̀pọ̀lọpọ̀. Ìgbà mi á rò pé Ọlọ́run ò bá wa rò ó. Ó kún bá wa rò ó. Ó kún ṣiṣẹ́ lórí ọ̀rọ̀ ayé wa. Ẹ kò dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí, ọba tó bọ ọrù, ọba tó ń ṣiṣẹ́ lórí ọ̀rọ̀ ayé rẹ. Ẹ kò gbé Jésù yìí ga sẹ́. Ẹni tó pọ̀ nígbà tágbára mo fẹ́ kó yìn ín. Ẹni tó ní gbogbo agbára mo fẹ́ kó gbé ga. Ẹni tó ní ọ mo fẹ́ kó fi gbogbo ògo yìí fún. Ó tó bẹ́ẹ̀ ó mọ̀ jù bẹ́ẹ̀ lọ. Ohun tó Olúwa mà ṣe, ohun tó Olúwa mà ṣe, ó mọ̀ jù bẹ́ẹ̀ lọ lórí ayé wa. Kí l'Olúwa ṣe? Ìwòsàn rẹ ńkọ́? Ìpamọ́ rẹ ńkọ́? Àlàáfíà àgọ́ ara rẹ ńkọ́? Ohun tó tí ènìyàn lò ń wò, ohun tó dùnmọ́ ṣe tó ṣe inú ayé wa, ó mọ̀ kọ yọyọ. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí, abániṣe òde ọ̀run, adúró tẹni láyé, ẹni tó jẹ́ káyé kẹ́gàn rẹ̀, ọba tí ò jẹ́ ọ̀tá borí, ọba tí ò jẹ́ kó gbé ọgbẹ́, ọba tí ò jẹ́ ó sọnù. Ó mọ̀ ṣe, ó ṣe bẹbẹ o, ó ṣe bẹbẹ. Ọlọ́run ṣe bẹbẹ lórí ayé wa. Ohun tó ṣe ó mà pọ̀ lọ́pọ̀lọpọ̀. Bàbá ronú jinlẹ̀ máa rí. Ó mọ̀ ṣe o, Olódùmarè ṣe. Ẹni tó pa wá mọ́ ṣe, ẹni tó dá wa sí ó mọ̀ ṣe, ẹni tó kó wa yọ nínú ewu gbogbo ó mọ̀ ṣe o. Aláàánú wa, aláàbò Góṣẹ́nì, alágbára gíga, ọba tí ò fi àwọn tiẹ̀ sílẹ̀, ọba tí ò dúdú jà àwọn tiẹ̀. Òun náà mo fẹ́ kó yìn. Ó mọ̀ ṣe lórí ayé rẹ, ó mọ̀ ṣe lórí ọmọ rẹ, ó mọ̀ ṣe lórí iṣẹ́ rẹ, ó mọ̀ ṣe lórí ìrìn àjò rẹ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olúwa mọ̀ ṣe o, ó mọ̀ ṣe ohun mi. Bàbá ó mọ̀ ṣe o, ó mọ̀ ṣe o, ó mọ̀ ṣe o, ó mọ̀ ṣe o. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Mo ní ọpẹ́ lèèyàn dún wájú Ọlọ́run, ọpẹ́ lèèyàn fi wọ́n wájú rẹ̀. Ó ní ká wá pẹ̀lú ohun ọpẹ́, pẹ̀lú ìyìn. Ó fẹ́ ká fi gbogbo ògo fún bàbá yìí. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olúwa mọ̀ ṣe o. Alágbára ayé mi ó ṣe. Ẹni tó pọ̀ nípa tágbára ó ṣe. Ẹni tó ní gbogbo agbára lọ́wọ́ mà ṣe. Ẹni tó ní mí ó mà ṣe. Ẹni tó ń kó mi yọ ó mà ṣe. Ọba tó yọ olú gbogbo ó ṣe ó ṣe ó ṣe ó ṣe ó ṣe ó. Bó ṣe ń dúpẹ́ yẹn, wọn náà tún jẹ́ kó mọ̀ ní kejì ẹ náà. Ó wà ní àdúrà yìí. Àdúrà ní gbà agbára òun gbà. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ó mà ṣe o. Dúpẹ́. Ó mà ṣe wọ́n mi. Ó mà ṣe wọ́n mi. Ó mà ṣe wọ́n mi. Mo fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ó mà ṣe wọ́n mi. Ó mà ṣe wọ́n mi. Ó mà ṣe o. Jésù mi o. Ó ṣe o. Ó mà ṣe wọ́n mi. Ó mà ṣe wọ́n mi. Ó mà ṣe wọ́n mi.
mà ṣeun mi, ó mà ṣeun mi, ó mà ṣeun. Jésù mi ó ṣe o, ó mà ṣeun mi, ó mà ṣeun mi, ó mà ṣeun mi. Ó bá dúpẹ́ lọ́wọ́ rẹ̀, ó máa mọ́pẹ́ wá, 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 ó máa mọ́pẹ́ wá o. Jésù mi ó ṣe o, ó mà ṣeun mi, ó mà ṣeun mi, ó mà ṣeun mi. Bá dúpẹ́ òun sí. Ó mà ṣeun mi, ó mà ṣeun mi, ó mà ṣeun mi. Jésù mi ó ṣe o. Ó mà ṣeun mi, ó mà ṣeun mi, ó mà ṣeun mi. Ó mà ṣeun mi. Lift your voice and thank him. Dúpẹ́ lọ́wọ́ Jésù ṣeun. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, lift your voice and worship him. Ọba tó pọ̀ nígbà tágbára. Ó mà ṣe o. Lift your voice and exalt him. Ó bá dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Ó ṣe o ṣe o ṣe o ṣe o ṣe o. Ó ṣe o ṣe o ṣe o. Oṣooṣù onítọ́jú mi lèmi fọpẹ́ fún. Onítọ́jú mi lèmi fọpẹ́ fún. Mà jẹun ló ju ẹkún rárá. Ó mà jẹun rẹ̀ kẹ́ ò ṣe ojàre. Láyọ̀láyọ̀ lèmi àti lèmi wà ó. Onítọ́jú mi.
knows about your life. Lift up voice and then got him. He's the Lord of my Jehovah God. I just want to say, Baba I just want to say, Baba lift up voice. I just want to say, from the bottom of my Baba. Lift your voice and just give God the praise. Oh, bá dúpẹ́ lọ́wọ́ rẹ̀ dáadáa. Oh, bá ronú jinlẹ̀ tẹ́lọ̀pọ̀lọpọ̀ kó fọpẹ́ fún ẹni tó pọ̀ lọ́pàá agbára yìí. Lift your voice, exalt him. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Lord, I thank you. Dúpẹ́ fún ìrìn àjò ayé rẹ. Ọba tó mú ọ rìn ìrìn àjò ńlá. Ọba tó mú ọ rìn ìrìn àjò ìyanu. Kábíyèsí o ṣé o.
You are wonderful God. O ṣé lórí ayé mi sẹ́. Dúpẹ́ kó lè rí mìíràn gbà láàárọ̀ yìí. Dúpẹ́ kó lè rí mìíràn gbà wájú rẹ̀. Lift your voice and thank him. Ọlọ́run fẹ́ kí ẹ jẹ́ tó mórí. Kò fẹ́ ká jẹ́ alábára mórí jẹ́. Ó fẹ́ kó ronú jinlẹ̀ kó pé ó ṣe. Ìwọ ló ń ṣe. Ìwọ ló ń ṣe lórí ayé mi o. Ìwọ ló ń ṣe lórí ayé àwọn ọmọ mi. You are the one doing it, oh God. You are the one, oh God. Ìwọ ló ṣe, ìwọ ló mú mi débi tí mo dé yìí láyé. Bí ò bá ń ṣe pé ìwọ Ọlọ́run. Wo ní gbogbo níbo mi ò bá wà. Tí ò bá ṣe pé ìwọ Ọlọ́run. Ibi tí mo ti ẹ̀ dé yìí, ìwọ ló mú mi débẹ̀. Agbára rẹ ni. Agbára mi kọ́. Agbára Ọlọ́run ni. It's not your power. Agbára mi kọ́ sẹ́. Agbára Ọlọ́run ni sẹ́. Ìrànlọ́wọ́ tí mo rí gbà o. Agbára mi kọ́ o. It's not your power. Give God the glory back to him. Ibi tó dé láyé. Agbára mi kọ́. Agbára Ọlọ́run ni. Ó ṣé o. Agbára mi kọ́ láyé. Agbára Ọlọ́run ni. Ìrànlọ́wọ́ tí mo rí gbà o. Agbára mi kọ́ o. Ó mọ̀ fún ọlọ́mọ, ó fún ọlọ́kọ láyé. Ó mọ̀ dá ọ síṣẹ́. Ó mọ̀ mọ ọjọ́ kẹ̀kọ́ yẹn já. Lift your voice and thank him. Agbára mi kọ́ sẹ́. Agbára Ọlọ́run ni. I know you are trusting me for more. Mo rẹ̀ kó tún fẹ́ mo lérò pé a ní pé kó tún bá fẹ́ yanjú nǹkan mi. I know that. Eléyìí tó wá ti ṣe yẹn fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. Agbára mi kọ́ sẹ́ o. Agbára Ọlọ́run ni. Ìrànlọ́wọ́ tí mo rí gbà o. Agbára mi kọ́ o. Ó yá. Mèsáyà Ọlọ́run mi ẹ ṣé o. Ó yá ògo wá nìyẹn lógo. Ẹ ṣé o. Bàbá mi gbọ́. Mèsáyà Ọlọ́run mi ẹ ṣé o. Ó wá nìyẹn lógo. Ẹ ṣé o. Bàbá mo dúpẹ́. Mèsáyà
lift your voice and exalt him. When you thank him and you appreciate him, he pour the blessing upon your life. Ọlọ́run fẹ́ kó mọ̀ ọ́n. God don't want us to ignore him. Ọlọ́run ò fẹ́ kí èèyàn ignore ẹ o. Bẹ́ẹ̀ ó fẹ́ kó recognize òun. Ó fẹ́ kó acknowledge òun. Títóbi Ọlọ́run ni ò bọ̀ ọ́ lẹ́rù ni àbí ọ̀rọ̀ rẹ̀ ni ò jọ láyà àbí ìdúró rẹ̀ ni ò mú ọ sá. Ọ̀pọ̀lọpọ̀ àmọ́ bọ́lọ́run ṣe rí tó bá gbóhùn Ọlọ́runjọ́ kan tó bá fi àtọ̀sẹ́ ohun ẹ̀mí o I'm not talking about just a little word èèyàn máa ń gbọ́ nú etílẹ̀ kankan ṣùgbọ́n tó bá sọ pé òun fẹ́ sọ pé jẹ́ ń fi ara mi hàn bó ṣe rí ó mọ tọ̀ ara ni bẹ́ẹ̀ ni mo wí fún ọ wà ohun ẹ̀ lásán yóò mọ dún ni yóò mọ sán bí àrá ó mọ gbọ̀n bí tó dún sí ṣe Ọlọ́run ìhàn abẹ́ ignore ẹni tó sọ̀rọ̀ jáde tẹ́ pé ara rẹ̀ ó mọ gbọ̀n ó mọ ẹsẹ̀ yóò mọ gbálẹ̀ fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ ẹni tó pọ̀ nípa àgbà yìí. Lord, I thank you. I give all the praise to you. I honor you. I exalt you. I worship your name. Be that exalted, O God. In Jesus' name we pray. Because of Ọlọ́run, all my sin forgive me, O God. Ọlọ́run, gbogbo ẹ̀ṣẹ̀ mi Olúwa dáríjì. Ask the Lord to forgive every sin. Gbogbo àṣírí mi gbogbo. Ọlọ́run dárí àṣírí mi gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. I want you to ask him to forgive every sin. Olúwa dárí àṣírí mi gbogbo jì. Olúwa dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Ẹ̀yin tí a lórí showers of blessing ẹ ṣàmì dáadáa. Ẹ̀yin tí a gbọ́ lórí showers of blessing ẹ ṣàmì. Olúwa dárí ẹ̀ṣẹ̀ gbogbo jì. All my sin forgive me, O God. Ẹ kò porúkọ Jésù kí Ọlọ́run dáríjì. Ó ní ìdáríjì ń bẹ lọ́wọ́ rẹ̀. Ó ní kí a lè máa bẹ̀rù rẹ̀. Ọlọ́run ò fẹ́ kú ẹlẹ́ṣẹ̀. Kò sí bẹ́ṣẹ̀ náà ṣe lè tó. Yóò dáríjì nígbà tí èèyàn bá ronú pìwàdà. No matter the sin, no matter how big it may be, no matter how people may put it, but when you recognize your sin before the Lord and acknowledge yourself, the Lord will forgive. Ẹ ká sọ fún Ọlọ́run dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Jẹ́ kí àánú rẹ̀ kó dájú fún mi. Lift your voice and ask him. Ẹlẹ́ṣẹ̀ ni mí o. Ọlọ́run mo mọ ara mi. I acknowledge myself before you. I know myself before you. He said to us, if anyone say that you have no sin, we are deceiving ourselves. He said, and the truth is not, you have made God a liar, and the truth is not in us. If anyone say we have no sin, èmi ò máa dẹ́ṣẹ̀, ẹ̀ṣẹ̀ tìyẹn ló pọ̀ jù, eléyìí báyìí ló ṣe léyìí, tìyẹn ńkọ́. Only we have made God a liar. What God wants from us is to acknowledge our sin. Mo dá ẹ̀ṣẹ̀ yìí, and God is ready to forgive and repent of it, and God is ready to forgive all unrighteousness. Not only that he will forgive all unrighteousness, he will clean us. Yóò wẹ gbogbo ẹ̀nù, yóò sọ dohun ìgbàgbé, yóò sọ ohun àfẹ́yìn. Óyá. Ọlọ́run dárí gbogbo àṣírí mi jì mí. Mo ṣàtọ̀ wá bàbá. Forgive all my sin. Not only that, ask for the strength and power to able to do his will. Béèrè fún agbára àtòrí ọ̀fẹ́ láti wá tẹ̀síwájú láti máa ṣe fẹ́ rẹ̀. Ó yá béèrè fún agbára láti tẹrí ọkàn rẹ bá láti borí ẹran ara yìí. Gbogbo ẹran ara nínú ayé mi kó dòkú, that the spirit of God to come to life in us. Olúwa mú mi rìn déédé, mú mi ṣe fẹ́ rẹ bàbá. Ask the Lord to help us to able to do his will. Mayaye bokotoli kalaba osata. Oya gbàdúrà ripa toli kapali setelebo. Ask the Lord to help you. Ask Jehovah God to help you. Orúkọ Jésù, Olúwa ràn mí lọ́wọ́. Ìrànlọ́wọ́ kó dé fún ayé mi o. Óyá. Ìrànlọ́wọ́ rẹ kí n rá àánú ìrànlọ́wọ́ rẹ gbà. Jẹ́ n rí orí ọ̀fẹ́ àánú rẹ lónìí. Somebody pray and ask God for his grace, and ask God for his power, and ask God for his spirit. Orúkọ Jésù. Mashendiri bukopiru saira.
Landeri bakandere boko pure side kadi. Maya de brando soto riketelebo kapa. Maya katoli basundo rosheketelebo. Gbàdúrà sẹ́ maya de rakata yebo. Maninke repasente leketelebo. Gbàdúrà k'Olúwa kó ràn án lọ́wọ́. Kí àánú kó dájú. Ask the Lord to help you. Ask for the strength of God to come upon you, to help you to move forward, to work in His will, to do His will, to obey His commandment. Olúwa fún mi ní orí ọ̀fẹ́ tí ń tẹríba fún ọ̀rọ̀ rẹ̀. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, orúkọ Jésù. Ọlọ́run ayé mi mo gbé wá síwájú rẹ láàárọ̀ yìí. Ọlọ́run, ọ̀rọ̀ ayé mi mo gbé wá o. Lord, I'm here concerning my life. Olúwa, ọ̀rọ̀ ayé mi mo gbé wá síwájú rẹ ní àárọ̀ yìí. Lord, I'm here concerning my life. Ọ̀rọ̀ ní àjò ayé mi mo wá bọ́ ọ sọ o. Ẹ porúkọ Jésù, Olúwa dá sí ọ̀rọ̀ ayé mi. Tọ́lọ́run bá dá sí ọ̀rọ̀ ayé yẹn á gún régé. When the Lord intervene concerning your life, He will move your life forward. Olúwa dá sí ọ̀rọ̀ ayé mi sẹ́. Ọ̀rọ̀ ayé mi mo gbé wá o. Ọ̀rọ̀ ilé mi mo gbé wá o. Èmi mọ̀ n tó gbé wá síwájú Olúwa. I don't know why you are here before the Lord. Bẹ́ẹ̀ kó sọ fún. Ọ̀rọ̀ ayé mi mo gbé wá. Ìwọ mo lè bá sọ o. Ìwọ mo lè wí tèmi fún. Ẹni tí ò lè fi ọ́ ṣe ẹ̀yẹ láyé nu. Ẹni tí ò lè padà lẹ́yìn rẹ lólódùmarè. Ọ̀pọ̀lọpọ̀ lè padà lẹ́yìn ẹ. Ṣùgbọ́n Ọlọ́run ni kò lè fi èèyàn lẹ̀. Orúkọ Jésù, ọ̀rọ̀ ayé mi mo gbé wá síwájú rẹ bàbá. Ọ̀rọ̀ ayé mi mo wá bọ́ ọ sọ Olódùmarè. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù bí tó wà sẹ́. I'm here before you, God. I'm here concerning my life. I'm here concerning my children. I'm here concerning my moving forward. Ọ̀rọ̀ ayé mi mo gbé wá, Olúwa bá ń dá sí. Father, intervene. Father, manifest. Fi ara rẹ̀ hàn lórí ìrìn àjò mi. Ó bá porúkọ Jésù. The Lord God of heaven to intervene concerning your life. The Lord God of heaven to manifest Himself. Olúwa fi ara rẹ̀ hàn lórí ọ̀rọ̀ ìrìn àjò ayé mi sẹ́. Porúkọ Jésù bí tó wà. Ẹni tó pọ̀ ní pàtàgbára. Ó yá máa bọ̀ wá sẹ́. Olúwa dá sí ọ̀rọ̀ ayé mi. Father, intervene. Manifest yourself. Lórí ọ̀rọ̀ ayé mi sẹ́. Ó yá. Ẹ porúkọ Jésù. Ask the Lord to manifest Himself. Olúwa fi ara rẹ̀ hàn lórí ọ̀rọ̀ ìrìn àjò ayé mi sẹ́. Ẹni tó pọ̀ ní pàtàgbára. Ó yá bá ń dá sí ọ̀rọ̀ ayé mi yìí. Ó yá. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ìgbà míì yẹn máa ń dépò kan láyé tí yóò tiẹ̀ mọ̀ tí ó ṣe mọ́. You come to a time in life of someone that you don't know what to do anymore because you have put all the best. O ti tiraka lọ́pọ̀lọpọ̀. You have put the effort. O ti sapá rẹ̀. Kí ló tí ì ṣe? Kí ló tí ì ṣe tí ò yẹ kó jẹ́ fún ọ? What are those things? You have done a lot of things. You have put yourself in a many place for something good to come to your life. But you are still looking for it. Ìdí tí mo fi tọ̀wọ́ Olódùmarè. Mo ti sapá mi títí apá mi ò ká o. Olúwa dá sí ọ̀rọ̀ ayé mi fún mi. Lord, I have put all my best. Ọlọ́run ipá mi ò ká eléyìí. Olúwa dá sí ọ̀rọ̀ ayé mi fún mi. Olúwa dá sí ọ̀rọ̀ ìrìn àjò. Let God of heaven intervene concerning your life. Ọlọ́run dá sí ọ̀rọ̀. Má wo ayé mi ìran kó bàjẹ́. Ọlọ́run má wo ayé mi ìran kí ayé yẹ̀yẹ́ mi o. Ọlọ́run má wo ayé mi ìran kójú tì mí. Ask the Lord that Lord should intervene. Bá ń dá sí ọ̀rọ̀ ayé mi yìí. Ask the Lord to intervene to manifest Himself. Ọlọ́run dá sí ọ̀rọ̀ ìrìn àjò ayé mi. Ó yá, ó dìnnà kó wá nínú agbára ńlá. Ó dìnnà kó farahàn nínú ògo. Ó dìnnà kí Ọlọ́run kó bú jáde. Ó yá. Orúkọ Jésù. Ó dìnnà kó bẹ́ẹ̀ yanjú ọ̀rọ̀ ayé rẹ sẹ́. Olúwa yanjú ẹ̀ rẹ̀ sẹ́. Ó yá o.
orúkọ Jésù. Ayé mi ń fẹ́ àtúnṣe o. Orí mi ń fẹ́ àtúnṣe o. Bàbá ṣe kí ló lè dé lọ́nà o. Olúwa ṣe máa ṣe. Ayé mi ń fẹ́ àtúnṣe o. Kí ló lè dé lọ́nà. Olúwa mú kúrò. Ayé mi ń fẹ́ àtúnṣe o. With everything that starts as hindrances, as obstacle in your life, let God of heaven remove it. Kí ló lè dé lọ́nà. Olúwa ṣe máa ṣe. Orí mi ń fẹ́ àtúnṣe o. Kí ló lè dé lọ́nà. Olúwa ṣe máa ṣe. Ayé mi ń fẹ́ àtúnṣe o. Ohun tí mò ń fẹ́. Kí ló lè dé lọ́nà. Olúwa mú o. Ayé mi ń fẹ́ àtúnṣe o. Óyá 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 o. Kí ló lè dé lọ́nà. Olúwa ṣe máa ṣe. Orí mi ń fẹ́ àtúnṣe o. Óyá gbàdúrà. Kí ló lè dé lọ́nà. Olúwa ṣe máa ṣe. Ó ayé mi ń fẹ́ àtúnṣe o. Kí ló lè dé lọ́nà. Alágbára mú kúrò. Ayé mi ń fẹ́ àtúnṣe. Óyá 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 o. Kí ló lè dé lọ́nà. Olúwa ṣe máa ṣe. Ayé mi ń fẹ́ àtúnṣe o. Àdúrà kékeré ní àgbẹ̀ ohun tó ń dí Ọlọ́run lọ́wọ́. Kò sóhun tó lè dí Ọlọ́run lọ́wọ́ láyé. Ọlọ́run lórí ohun gbogbo ni. Nothing can hold God. Kò sóhun tó ń dí Ọlọ́run lọ́wọ́. Kò sóhun tó ń dí Ọlọ́run lọ́wọ́. Alágbára Ọlọ́run tó bá wù ú. He's a righteous God and he's holy God, but he decide what everything he want. Kò sẹ́ni tó ń sọ̀jọba fún. Ṣùgbọ́n ohun tó ń dí èmi lọ́wọ́. Ọlọ́run bá mú kúrò. Every hindrances in my way. Ohun tó ń dí mi lọ́wọ́. Ohun tó ń dí ayé mi lọ́wọ́ tí òjò rí ìyanu. Ohun tó ń dí ayé mi lọ́wọ́ tí ò jẹ́ rí ìyanu. Ohun tó ń dí mi lọ́wọ́ tó ń dènà mi with everything that's in your life blocking your blessing. Gbogbo ohun tí ò jẹ́ kó fọwọ́ agbára kàn mí. Ohun tó ń dí ayé mi lọ́wọ́. Olúwa bá mú kúrò. Ayé mi ń fẹ́ àtúnṣe. Ayé mi ń fẹ́ àtúnṣe. Father, do it, O God. Daddy, repair it, O God. Father, make it good, O God. Porúkọ Jésù bí tó wà. Ohun tó ń dí mi lọ́wọ́ o. Olúwa mú kúrò. Tó bá jẹ́ ẹ̀ṣẹ̀ ni bàbá. Fàánú gbà mí. Ohun tó ń dí ayé mi lọ́wọ́. Olúwa mú kúrò. Tó bá jẹ́ agbára ọ̀tá ni. Olúwa nu agbára lórí rẹ̀ lọ́wọ́. Ìdí tí mo fi sátọ̀ wá nìyẹn. That's why I'm here before you. Ohun tó ń dí ayé mi lọ́wọ́. Whatever thing as hindrances, whatever thing as obstacle in your way, in your life, the Lord God of heaven to remove it. Ayé mi ń fẹ́ àtúnṣe. Ayé mi ń fẹ́ àtúnṣe. Ayé ọmọ mi ń fẹ́ àtúnṣe. Ìrìn àjò mi ń fẹ́ àtúnṣe. Let God begin to renew. Let God begin to repair. Óyá. God begin to redo it, oh God. Porúkọ Jésù. Ayé mi ń fẹ́ àtúnṣe ni. Ayé mi ń fẹ́ àtúnṣe ni. Ayé mi ń fẹ́ àtúnṣe ni.
Bàtínómẹ́wù ó mọ̀ tẹnumọ́ tirẹ̀ mọ́ Ọlọ́run lọ́rùn ó yá ó ní Jésù ọmọ Dáfídì àánú ni o àánú ni o àánú ni o àánú ni o ò bá tẹnumọ́ tiẹ̀ níwájú Olúwa lónìí ó yá kó ṣàánú ayé rẹ ni. Lord Almighty, my life rikatayabo need your help to repair, to renew in the name of Jesus. Lánàá kó gbàdúrà ayé mi ń fẹ́ àtúnṣe, orí mi ń fẹ́, ayé ọmọ mi ń fẹ́, ìrìn àjò mi ń fẹ́ sẹ́, ẹ pe orúkọ Jésù. Ó yá gbàdúrà ohun tó ń dí mi lọ́wọ́, ohun tó ń dènà mi, ohun tó jẹ́ rí yanu, ohun tó jẹ́ kí n jẹ ọ̀rọ̀ rẹ. But everything that don't allow you to enjoy God, ohun tó sọ ọ́ di aláìlágbára lórí ọ̀rọ̀ mi, ohun tó ń sọ ọ́ di aláìlágbára lórí ọ̀rọ̀ mi, porúkọ Jésù. Ohun tó ń sọ Ọlọ́run di aláìlágbára lórí ọ̀rọ̀ rẹ, porúkọ Jésù sẹ́, màyé kàtólíàbá, àní kò gbàdúrà. Ohun tó ń sọ Ọlọ́run di aláìlágbára lórí ọ̀rọ̀ rẹ, Olúwa mú kúrò, yèsèndélébó kàpírà ṣáìdà, àní kò gbàdúrà. Ohun tó ń sọ Ọlọ́run di aláìlágbára lórí ọ̀rọ̀ ayé rẹ ni, ó yá bàbá, Olúwa mú kúrò. Ask the Lord to remove it. Ask the Lord to remove it in the name of Jesus. Ohun tó ń sọ di aláìlágbára lórí ọ̀rọ̀ mi, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Èmi ò mọ̀ tó ń gbàdúrà fún. I don't know what you are praying for. Mi ì sì mọ̀ tó ń béèrè lọ́wọ́ Ọlọ́run. But what I know, pé Ọlọ́run ní agbára lórí ẹ̀, that this God have a power over it. Agbára Ọlọ́run ká ohun tó bá wá síwájú Olúwa láàárọ̀ yìí. Agbára Ọlọ́run ká. Ẹ pe orúkọ Jésù. Ó ní ta ni ó wọlé alágbára lọ? Bí kò ṣe kọ́ mú alágbára yẹn kó dé. Orúkọ alágbára tí ń dènà rí ayé mi o. The strong man of my life. Alágbára ayé mi o. Ọ̀pọ̀lọpọ̀ ní rí ohun òkú rí nǹkan kan láyé òun rí. It's true. When you look at it, ọ̀pọ̀lọpọ̀ you have not, nǹkan tí mo ń try sọ ni pé lójú orí ẹni tó gbé gbètùgbètù sọ́wọ́ pé ó rọ́bà kan ya tó ń pọ̀fọ̀. I mean, what I'm trying to say is that you have not yet, you don't experience maybe spiritual thing like this. I know some people probably, I don't know. Ọ̀pọ̀lọpọ̀ orí nǹkan bóyá pé orí nǹkan kan lójúkorojú tó ń ṣe ọ́ tó ń ṣe nǹkan kan, ṣùgbọ́n ohun tó mọ̀ ni pé nǹkan kan ń ṣẹlẹ̀. Yes, you know there's something going on in your life. I know some people probably have, been in a situation, people confronted you or say something to you, and say, oh, this, or whatever. Wọ́n gbèjà kú ọ pé ibi táwọn jọ wà yìí àwọn jọ máa ná tán bí owó ni o, kò ń ṣe ìjà. It's telling you spiritually, but you know there's something around you. You know there's something is not right. You know that something is not going well, because that's you all the best, all the effort you have put everything onto oma odi ṣe ọ̀pọ̀lọpọ̀ ibi tó yẹ kó tiẹ̀ lọ ibi tó yẹ kó wà ló wà ṣùgbọ́n ayé ò jẹ́ kó dire fún ọ. You are in the right place, you are doing the right thing that you're supposed to do, and the enemy don't allow you to work for you. Orúkọ Jésù alágbára ayé mi o, ó yẹ wọlé lónìí, ẹ sọ agbára nù lórí ìrìn àjò mi. The strong man of my life, alágbára tí ń dènà tí ò jẹ́ rí ògo bàbá, alágbára tí ò jẹ́ kí n rí ìyanu, alágbára tí ò fẹ́ kí ògo mi tàn. Ẹ pe orúkọ Jésù, alágbára tí ń gbógo bínú, alágbára tí ń gbógo jà. Ẹ gbàdúrà láàárọ̀ yìí, alágbára, the strong man that trouble your life, oh makaya babo sata, the strong man repatoli kelebo that is working against your blessing, the strong man that is holding you down, the strong man that is saying no to your moving forward. Alágbára tí ń bá ayé mi jà, alágbára tí ò fẹ́ gbà fún mi, alágbára tí ò fẹ́ kí n rún ire mú láyé. Ó yá Olúwa dé fún ìrànlọ́wọ́ mi. Mẹ̀sọ́nù rọ̀bà kàpírù ṣáìdà, màtótó ní kérébó kàpírà. Ó yá gbàdúrà, Olúwa alágbára náà kó ṣubú. Alágbára tí ń dìnnà rí ayé mi, the strong man of my life, alágbára tí ò fẹ́ kí ire tẹ̀ mí lọ́wọ́. Ẹ gbàdúrà, Olúwa ṣẹ́gun rẹ̀
Let God destroy the strong man. Olúwa bá alágbára náà wí. Alágbára ayé mi Olúwa bọ́ wí. Alágbára lórí ayé àwọn ọmọ mi Olúwa bọ́ wí. Alágbára olùdènà, alágbára jírégbé, alágbára sọ̀rìdànù ní orúkọ Jésù. Alágbára gbére sálọ orúkọ Jésù bí tó wà sẹ́. Let the strong man in the name of Jesus. Ó yá ń ta ló wọlé alágbára lọ. Bí kò ṣe kọ́kọ́ dé ìwọ alágbára mi o. Ó yá wọnú ìgbèkùn lọ́wọ́lọ́wọ́ yìí. Màsáìdá jẹ́ kí alágbára inú ayé rẹ kó wọnú ìgbèkùn. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wá, let the strong man of your life kó wọnú the Lord. Let the strong man today kí alágbára ayé rẹ kó wọnú the Lord. Porúkọ Jésù alágbára ayé mi lọ́wọ́lọ́wọ́. Ó yá wọnú ìdè. Porúkọ Jésù kí alágbára náà kó wọnú ìdè. Let the strong man. Porúkọ Jésù kí alágbára ayé rẹ kó wọnú ìdè lọ́wọ́lọ́wọ́. Àní kó porúkọ Jésù sẹ́. Alágbára ayé mi o. Enter into bondage. Enter into bondage. Porúkọ Jésù dáadáa mi tó wà. Kí alágbára ayé rẹ kó wọnú ìdè lọ. Porúkọ Jésù. Alágbára tí dààmú ìrìn àjò ayé mi. Alágbára tí dààmú iṣẹ́ mi. Alágbára tí dààmú ayé àwọn ọmọ mi. Porúkọ Jésù. Kí alágbára náà ó yá. Porúkọ Jésù. Kí alágbára náà kó ṣubú. Ẹ porúkọ Jésù. Alágbára ayé mi lọ́wọ́. Ó yá ṣubú. Alágbára ayé àwọn ọmọ mi. Ó yá ṣubú. Alágbára ìrìn àjò mi. Ó yá ṣubú. Porúkọ Jésù mi tó wà sẹ́. Ó dá kí alágbára náà kó wọlẹ̀. Ẹ gbàdúrà. Alágbára ayé mi wọlẹ̀. Alágbára ayé mi wọlẹ̀. Alágbára ayé mi wọlẹ̀. Àdúgbò gbàdúrà sẹ́. Lift your voice and pray. Let the strong man fall. In the name of Jesus. Àdínlànà kó gbàdúrà ni. Kí alágbára ayé rẹ kó ṣubú lulẹ̀. Ó yá porúkọ Jésù. Alágbára ayé mi wọlẹ̀. Alágbára ayé àwọn ọmọ mi wọlẹ̀. Alágbára ayé mi tó ń di ìrànlọ́wọ́ lọ. Alágbára ayé mi tó ń di ìrànlọ́wọ́ tó ń di lọ́wọ́ ní orúkọ Jésù. That is blocking your help. That is blocking your blessing. That is blocking your glory. Porúkọ Jésù. Alágbára ètí ń yọ ìrìn àjò ayé mi lẹ́nu. Alágbára ó yá gbàdúrà gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa ọ̀rọ̀ mi kọ́ Jésù ló sọ. Ó ń ta ní ó wọlé alágbára lọ. Èyí ó sọ fún alágbára pé this is my blessing, give it to me. Láì ṣe kọ́kọ́ mú alágbára yẹn kọ́kọ́ dè mọ́lẹ̀ kó wá kó ní ìkógun. That's the secret of deliverance if you are looking for one. The strong man of your life must fall. The strong man has to fall. Ọ̀pọ̀lọpọ̀, why the strong man has to fall is not God is not blessing some people. Kèépé àdúrà òkè ń gbà. Ọ̀pọ̀lọpọ̀ àdúrà ti gbà sáré bó wá jà. Irú ẹ̀ ló yẹ kó tún rí gbà. Where some people they have said yes to them, come back tomorrow. Àdúrà ti gbà. Ó yẹ padà wá lọ́la. Ó débẹ̀ tó ń pẹ́ no I'm sorry. Àwọn ó dà pé kí ni ẹ change mistake la ṣe ta sọ fún yín lánàá yẹn pé kẹ́ padà wá. Nǹkan mi ẹ sì gbọ́ rí. That they would even though ẹlòmíràn ẹ padà wá láìpẹ́ yìí. Gbàdúrà máa padà kọ́tàkọ́tà náà máa sọ. This another story again. Alágbára ní gbárí sọnù. Ẹ o kò yẹ pé alágbára ní jíire gbé. Alágbára ní gbére sá lọ. Ó dọ̀kọ́ alágbára kò di alágbára tí ń gbárí lọ́wọ́ rẹ̀. The strong Ọlọ́run tó sọ pé kò béèrè kò ní kò ó fẹ́ fún ọ ló fẹ́ ní kò béèrè. I strongly believe God want to give to you. I strongly believe in my heart that Lord God want to bless you. Kí ló ń fẹ́ kí inú Ọlọ́run dùn kó gbàwẹ̀ bẹ́ẹ̀ kẹ́ni ó papọ̀ kó gbàwẹ̀ kí nǹkan mìíràn tó wọ ara kó tó dé lóhùn bẹ́ẹ̀ lọ́lọ́run ṣe rorò. Ṣé bí Ọlọ́run náà ṣe wicked tó nìyẹn? For what? Pé kó gbàwẹ̀ kẹ́nu rẹ̀ papọ̀ kó tó gbé ọmọ lé ọ lọ́wọ́. Kí ló lè tó bẹ́ẹ̀? God is not a wicked God that he will just want you to suffer. Ó bó fẹ́ kó gbàdúrà ni. Lóòótọ́ ìṣòro ó lè wá. He can use that venue to build you. Ọlọ́run lè lò yẹn. Ṣùgbọ́n he is not the originator of it. In God there is no evil. Why I know that?
Because he make his plan clear towards us, that he declare in his word that I know the thought that I have towards you. Bọ́lọ́run ṣe ń wò ọ́, bó ṣe ń ronú, kò wò ọ́ pé kó lulẹ̀, kò wò ọ́ pé kó sọkún, kò sì wò ọ́ pé kó jìyà. Gbà mo dẹ̀ bẹ́ kárábìnrin jìyà díẹ̀ o. Kí ló dùn mọ́ mbẹ̀? Ayọ̀ wo ló ní mbẹ̀? Kí ló dùn mọ́ Ọlọ́run mbẹ̀? What's the joy of God in it? For you to suffer, to go through things in life, kó má jìyà. Kí ló dùn mọ́ mbẹ̀? Ìdààmú Jóòbù kò kàn ṣe Ọlọ́run ni. Ọlọ́run fi yan gan ni. Àwọn ní Sátánì ni pé ṣé o rí Job? Ọlọ́run ṣe o rí Job? God is boasting of him. Kò yẹ pé Ọlọ́run pé Job yẹn ṣé o rí pé mo fẹ́ kó bá lọ fìyà jẹ Sátánì? No, that's not the case. Ọlọ́run pé ṣé o rí Job ọ̀rẹ́ mi? Ṣé o rí bó ṣe wà bẹ́ẹ̀ yẹn? Ó gbọ́ràn kò ń ṣe bí tiẹ̀. Ó fi gbogbo tẹ́ lọ́rùn ni nà. Tó o bá fún gbogbo tẹ́ lọ́rùn á bú ẹ ń ṣe jú ẹ. The same way I deny you, we deny you too. Sátánì sọ fún Ọlọ́run pé the same way bó ń ṣe deny Jóòbù náà àwọn èèyàn fẹ́ kókó lórí ìjọba níjọ. Ọlọ́run okay, don't worry. Okay, tó bá rí bẹ́ẹ̀ máa jẹ́ kó lọ tẹ́ kó lọ wò ó kó rí bóyá ó nífẹ̀ẹ́ mi lóòótọ́. Hallelujah. So Ọlọ́run ò wò ọ́ kó sunkún pé Olúwa 10 years ni ṣáà máa bèrè ó di pé tó bá pé tó bá bèrè títí tó fi pé 10 years yẹn màá tó ṣe fún ẹ kó ṣáà sunkún kó máa gbàdúrà kó máa sá káàkiri ká máa wà fàdúrà kan gbà kan sí kan ni. Ọlọ́run òróró ayé ni ò gbà ó fẹ́ kó gbádùn òun. That's why he's looking for a great kingdom that is coming ahead. That's why he's looking for the kingdom. Ẹ máa bọ̀ lọ́dọ̀ mi ẹ má worry. Mo fẹ́ mú yín kúrò nínú làálàá yìí. I want to take you away from all this because of his love. But okay, I have a better place for you. I'm preparing. Don't worry. You're going to come to me and I'll be with you. Hallelujah. And no more sorrow anymore. Ẹ ká porúkọ Jésù. Alágbára tí ń dààmú mi o. Alágbára tí ò fẹ́ kí ọrẹ tẹ̀ mí lọ́wọ́. Alágbára tí ń dí mi lọ́wọ́. The strong man of my life. Alágbára tí ò fẹ́ kí n rí yanu. Alágbára tí ò fẹ́ kí akọ́kọ́ ayọ̀ mi ṣẹlẹ̀. Ẹ porúkọ Jésù. Wọ́n alágbára náà. Ìtì ń bẹ ní ìran mi. Ìtì ń bẹ ní ìrìn àjò mi. Ìtì ń bẹ ní òdílé mi. The strong man in your family. The strong man in that city. The strong man in that country. Alágbára lórílẹ̀-èdè yìí. Yí kàtàyà bàgàbàgàbà yẹ. Rọ́mbà sọ́tò tòye. Torí pé ìwọ náà tún dé. Ìwọ náà wá síbí yìí. Háyà gàgàgàrà. Ìtọ́lówó fàyè mi ṣẹrú ni. Orúkọ Jésù. Ìtọ́lówó dààmú iṣẹ́ mi ni. Ẹ̀ńtà àyàn tì mí. Ó yá the one that we have assigned for your life. Ẹ̀ńtà àyàn tí ayé rẹ. Pé ẹ má gbà fún o. Ẹ má jò ó ṣeṣe fún o. Ẹ jọ̀ọ́ ẹ bá ń tẹ̀lé o. Wàyábà kòtòkòtò yẹ. Màróńdòlò sàkàbà. Ní orúkọ Jésù. Ó yá mo sátọ̀ Ọlọ́run lọ. Mo sátọ̀ Ọlọ́run wá. I'm here before the Lord. Ìwà lágbára náà. Ó yẹ sọ agbára nù. Ó yá. Alágbára náà. Ó yẹ sọ agbára nù. Alágbára ayé mi. Ó yẹ sọ agbára nù. Alágbára iṣẹ́ mi. Ó yẹ sọ agbára nù. Alágbára ayé àwọn ọmọ mi. Ó yẹ sọ agbára nù. Alágbára ilé mi. Ó yẹ sọ agbára nù. Orúkọ Jésù. Kí alágbára náà kó ṣubú. Kí alágbára náà kó lulẹ̀. Alágbára tí ń dààmú ìrìn àjò mi. Alágbára tí ò fẹ́ fowó lé mi lọ́wọ́. Ní orúkọ Jésù. Alágbára tí ò fẹ́ kí rí ìyanu yìí. Oh Messiah. Oh yeah, lift your voice and pray. The Lord God of heaven to put the strong man to shame. Mo wá wo. Ní orúkọ Jésù ni mo wá. Lè para bàbàbà. Mẹ̀sọ́nù bàkàbà. Màsọ́tò lìkèrèbó. Lift your voice and pray. Ní orúkọ Jésù mo wá. Wọ́n lágbára ayé mi o. Ó yá ṣubú. Wọ́n lágbára lórí ayé àwọn ọmọ mi. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa. Alágbára tí ò fẹ́ kiri tó wù mí láyé ṣẹlẹ̀ fún mi. Alágbára tí ò fẹ́ kí bó ṣe wù mí. Alágbára tí ò fẹ́ kó ṣẹlẹ̀ fún ọ. Alágbára tí ò fẹ́ forí ràn ọ́ lọ́rùn sẹ́. Olúwa mú alágbára mi so lónìí. Alágbára tí ń dààmú ayé àwọn ọmọ mi gbogbo. Alágbára tí ń dààmú iṣẹ́ mi tí ò fẹ́ kí iṣẹ́ mi ga. Alágbára tí ò fẹ́ kí n gbádùn Ọlọ́run. The strong man that don't want to allow you to enjoy God. And when this God full of blessing. Tí Ọlọ́run yìí is full of it. Ó lówó lọ́wọ́ kì í ná. Ó
onílé tó pọ̀ kì í gbénú rẹ̀ mọ́tò yanturu ni ó láwọn èèyàn lọ́wọ́ ó láwọn ọba lọ́wọ́ ó láwọn ọba àti ìjòyè lọ́wọ́ ọ̀tá ò fẹ́ kó kán ṣàánú fún ọ ẹ porúkọ Jésù ó yá Ọlọ́run ṣẹ́gun alágbára tí ń dààmú mi Lord, let the strong man tó bá ń gbàdúrà ẹ má ro ẹnì kankan lọ́kàn o let the strong man of my life be destroyed. Let the strong man that is holding my life captive. Let the strong man that is holding my life captive. Alágbára tí ò fẹ́ kí n rí ìyanu yìí. Alágbára tí ò fẹ́ kọ́kàn mi balẹ̀. Alágbára ní orúkọ Jésù. Ohùn wọn lórí ayé mi ni. Their voice over my life. Ohùn wọn lórí iṣẹ́ mi ni. Their voice over my children. Ohùn wọn lórí ìrìn àjò mi ni. Their voice over my children. Their voice over my life. Ohùn alágbára lórí ayé mi o. Ipa alágbára lórí ayé mi. Ìṣe alágbára lórí ayé mi. Ọ̀nà alágbára lórí ayé mi. Ní orúkọ Jésù. Ètí alágbára lórí ayé mi. Their plan, their voice. Ìkàyà bàbá ń bọ̀rọ̀ àṣùtàyàwó. Their power over my life. Let it be destroyed. Agbára náà kò bàjẹ́. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa ẹ porúkọ Jésù. Óyá. Eré mi máa bọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Let your blessing begin to come. Olúwa mú mi wọnú bí ayọ̀ mi lọ. Take me to my joy, my fulfillment place, oh God. Olúwa mú mi wọnú bí ayọ̀ mi lọ. Take me to my place of joy. Óyá eré mi máa bọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. I want to begin to lift your voice and pray. Àṣeyọrí mi ṣẹlẹ̀. Let it happen. Ire Olúwa mú mi wọ bí ire mi lọ. I want you to lift your voice and pray to God. There's a place called there for you. There's a place where the place of fulfillment. There's a place of breakthrough. There is a place of abundance where God of heaven has prepared for your life. Let God take you there now. Let God take you there now. Orúkọ Jésù. Olúwa mú mi wọ bí ayọ̀ mi lọ. Olúwa mú mi wọ ibi ìsinmi mi lọ. Óyá. That place of your joy. That place of your rest. Óyá. Masondo bakatayaba. Lipero soto likebo. Mayeke telebakaba. Masoto tolikelebo. Óyá Ọlọ́run mi. Tinú ni ràn mí lọ́wọ́. Ọlọ́run mi. Tinú ni kí o ràn mí lọ́wọ́. Bẹ́ẹ̀ni ṣe kú jẹ́ olóore. Óyá o, Ọlọ́run mi. Tinú ni kí o ràn mí lọ́wọ́. Ọlọ́run mi. Tinú ni kí o ràn mí lọ́wọ́ o. Bẹ́ẹ̀ni ṣe kú jẹ́ olóore. Óyá. Ọlọ́run kò ní lè torí ọ̀rọ̀ rẹ̀. Ọlọ́run mi, tinú ni kó ràn mí lọ́wọ́. Ọlọ́run mi, tinú ni kó ràn mí lọ́wọ́ o. Èmi jẹ́ kó gbẹ́ olóore. Óyá o, Ọlọ́run mi, tinú ni kó ràn mí lọ́wọ́. Bàbá Ọlọ́run mi, tinú ni kó ràn mí lọ́wọ́.
ayé yìí ò ṣe dákẹ́ sí. Let me just be silent concerning my life. No. You can't silent about your life. It's not possible. Kò ṣe dákẹ́ sí. Ọ̀rọ̀ ayé ẹni ò ṣe dákẹ́ sí pé dákẹ́ sọ̀rọ̀ ayé mi báyìí. Kí n kò dákẹ́. No, kò ṣe dákẹ́ sí. Torí pé ìdí tí ò fi dákẹ́ sí ni pé tó bá tẹ̀ pé let me choose to be silent and just not to do anything. Nítorí ti dákẹ́ ló ti rí àwọn kan ṣe wọ́n ti rí kí n tóun sunkún sí yẹn. And you see people around you are getting it. If it's okay, let me just silent and see. Let me don't do anything about it. And you see people around you say, oh, I just praise the Lord. I have to just grant you my papers. Huh? What? They just have my papers. One for anyway. Mo ti gbàgbé mi. Ọ̀rọ̀ ayé mi o. Nítorí nígbà kí jẹ́ kí tún dákẹ́. Mo máa ṣe ríṣẹ́ àjọṣe ẹnìkan tó pè é hello. Wọ́n ṣe fún mi iṣẹ́ kan lánàá ni. Kí ló wọ́n ṣe dá mi lóhùn ní. Kò ṣe dákẹ́ sí. You can't silent about your life. Ọlá invitation mo fún ẹ yìí o. Kó wá bá wa múra ìṣe pàápàá. Àwọn fẹ́ marry. Ó ti rí kan. Mo ti rí. Kò ṣe dákẹ́ sí. Ó gbàgbà yọrí àdúrà tí ó fi títí ẹ náà ó fi tẹ̀ ọ́ lọ́wọ́ ni. Tọ́lọ́run bá tá dé yanjú òde ọ̀run máa yanjú tàtà wọn tiẹ̀. Ó dẹ̀ kan yanjú tiẹ̀ sẹ́. Tí Ọlọ́run bá gbé tí wọ́n lé wọn lọ́wọ́, ó dẹ̀ kan yàǹda tiẹ̀ fún ọ. Gbogbo agbára tó lóun ò ní gbà fún mi. Gbogbo ipá tó lóun ò ní gbà fàyè gbà mí. Every covenant over my life. Gbogbo májẹ̀mú àdàmú ayé ẹni. Gbogbo májẹ̀mú apọ́n ìrìn àjò ayé ẹni lójú. Gbogbo agbára tí ò fẹ́ kí n gbádùn Ọlọ́run yìí. Every power that don't want you to enjoy God. Let God of heaven. Ó yẹ o, dé sí ọ̀rọ̀ mi bàbá. Ask the Lord to arise concerning your case. Ẹni ogun ọ̀rọ̀ ẹ bá ń dìde sí ọ̀rọ̀ ayé mi. Orúkọ ìwọ ló ṣáà ní kí n fọ̀rọ̀ mi wò lọ́ọ́. You told me. Ó ní kí n sọ fún ọ. Ó ní kí n gbẹ́kẹ̀lé ọ. Ó ní Ọlọ́run yóò jàjà ìṣẹ́gun. Lift your voice and pray and tell the Lord that Lord should arise. Ó yá kí ló tẹ̀ mí lọ́wọ́. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa ẹnìkan gbàdúrà ogun ìfàsẹ́yìn táyé fi ń jà mí. I'm talking to somebody now. Ogun ìfàsẹ́yìn tí ayé fi ń ja ìrìn àjò mi. Ìgbà míì ohun tó yẹ kéèyàn ní tí ò bá ní kankan. Ìgbà míì tí èèyàn bá ní kò jọjúmọ́. Èèyàn ò ní gbádùn ẹ̀ bóyá kéèyàn gbádùn ẹ̀. Ó ná kó orí nǹkan tó yẹ kó gbà kíákíá. Ìgbà lónígbà ń lò ìgbà rere kó kàn ọ́ kíákíá. Ìgbà lónígbà ń lò ó ná kí ìgbà rere kó kàn ọ́ kíákíá. What am I talking about? You know, time is for everything. Time. Truly, you need God to answer you quickly and get what you want to get at your own time. What the good thing will be for 80 years old, you know, just having a child. Truly thank God. You know, Sarah himself, at the old age, thank God for God's miracle. The woman did not enjoy it. Kò gbádùn ẹ̀ dáadáa, kò tẹ̀ rí jọ́ kò rí pé Isaac ṣìyàwó. Kò rí pé Isaac ṣìyàwó ti kú. Isaac tó ṣìyàwó kò rọ́mọ Isaac. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Jésù. Ọlọ́run ó ṣìyanu ayé ẹ̀. Ọlọ́run fi ìyanu yẹn hàn. Ṣùgbọ́n kò gbádùn ẹ̀ bó ṣe kó gbádùn ẹ̀. Dr. God will do certain things in our life. But there's a certain time you will enjoy it. What will be a benefit of 90 years old driving a car? Even 90 nǹkan ti pọ̀ jù gangan. Tí o bá ti ṣẹlẹ̀ nígbà tí èèyàn bá ń wọ 50 tó ń ṣe gbogbo ẹ̀ tó pé 50 tó pé 60. Ìgbà olè yẹn fẹ́ gbádùn even though 30 gangan tí o tètè mú nǹkan láyé. Ìgbà mélòó ló wá kù? Ìgbà tó lè bá fayé ẹ̀gbin máa wá kiri. Looking for the breast, looking for something. Táwọn ayé ti ní wọ́n ti kọjá. Mo ṣe ra mọ́tò yìí o, mọ́tò wo lélẹ́yìí? We just praise the Lord with you. Thank God.
ní ìwòye àárọ̀ ìgbà tó yẹ kó gbádùn rẹ̀ lé yẹ kó gbádùn rẹ̀ ìgbà tó yẹ kó gbádùn ẹ̀ ló yẹ kó gbádùn ẹ̀ ìgbà lónígbà ń lò ìgbà rere kàn mí o kíákíá ìgbà rere kan ayé mi o ìgbà àṣeyọrí kàn mí ọjọ́ ń lọ orúkọ Jésù makaya baba sondoro basikiyaba ìgbà rere wọlé tọ̀ mí wá. Let your time of goodness, let the time of fulfillment come upon your life. Ìgbà lónígbà ń lọ Olódùmarè ó yá ìgbà rere kó kàn mí Olúwa o òbí bí mo ṣe ń tiraka gbogbo èèyàn ń sùn mo ní mi sùn. Everyone is sleeping. Say no, I'm not going to sleep. Gbogbo àwọn wọ́n ń gbé jẹ olóò ní jẹun. People are eating. Say no, I'm not going to eat. Why? I'm fasting. Wọ́n yàn fún àtúnyàn fúnra rẹ̀. Then nobody don't tell you to fast. Even though you choose for yourself. Ẹjẹ̀ ń gbàwẹ̀. Ẹjẹ̀ ń gbà. Mo rántí jọ́ kan mo ń gbàdúrà. Mo ń gbà. Ẹni lọ sùn. Ẹ má jẹ́ ń sùn. Ẹ jẹ́ ń bọ́ lọ́wọ́ sọ ẹjọ́. Ẹ ṣàánú mi ẹ jẹ́ ń bá sọ. Ó lọ sùn. Mo ní ó ti ẹjẹ́ nǹkan bẹ́ wájú mi ẹ bá jẹ́ ń fọ̀rọ̀ mi lò ó. Ẹni ẹ lọ sùn tiẹ̀ ní pápá. Olúwa òbí bí mo ṣe ń tiraka. Àdúrà kan wà bí orí òkè yọ. Ẹnìkan wà bí àtúntò fẹ́ jẹ́ gba nọ́mbà àwọn kan bá ń gbàdúrà sọ̀rọ̀ ayé mi. Ò dákẹ́. Olúwa òbí bí mo ṣe ń tiraka láyé o. Olúwa òbí bí mo ṣe ń gbàdúrà. Má jẹ́ káyé béèrè wípé Ọlọ́run mi dá. Báwo tí ẹ ṣe wá lé koko báyìí o? Báwo ló ṣe wá rí báyìí? Àwọn agbátá àti ẹ lọ ṣọ́ọ̀ṣì gangan. Tẹ́wé club láti lọ mú pápá. Ẹ wá gan kò lé tó gbogbo yẹn náà. Olúwa òbí bí mo ṣe ń tiraka. Olúwa òbí bí mo ṣe ń gbàdúrà. Máa jẹ́ káàrí ìwé Ọlọ́run ìdá. Óyá o Olúwa òbí bí mo ṣe ń tiraka. Ọlọ́run mi òbí bí mo ṣe ń gbàdúrà. Máa jẹ́ káàrí ìwé Ọlọ́run ìdá. Ọwọ́ rẹ̀ dà. Ọwọ́ rẹ̀ dà sẹ́. Óyá Olódùmarè ńlá. Má jẹ́ káyé bèrè pé Ọlọ́run mi dà. Má jẹ́ káyé kẹ́kàn wá láyé. Óyá o ṣé nǹkan ṣe ni. Oníṣẹ́ wọn ní nǹkan ṣe ní sẹ́. Báwo ni ẹ ṣe wá rí báyìí? Àì bàbá mi ò rúrakàtàkàtàkàtàkàtà Olódùmarè múra. Oní ìgbàgbọ́ mo gbàgbọ́. Óyá o oní ìmọ̀ṣọ́gun ìṣògùn láyé. Àì ìrúṣẹ́ kẹ̀kẹ́ wa oní kì í máa gbẹ́kẹ̀ lẹ́yìn kó gbẹ́kẹ̀ lé ọ. Ní kí n fọ̀rọ̀ ayé mi ọ̀hún ṣá. Olódùmarè óyá o alágbára gíga o bàbá mi o. Óyá Olúwa òbí bí mo ṣe ń tiraka. Ọlọ́run mi òbí bí mo ṣe ń gbàdúrà. Má jẹ́ káyé bèrè wípé Ọlọ́run mi dá. Óyá o Olúwa òbí bí a ṣe ń tiraka. Ọlọ́run wa òbí bí a ṣe ń gbàdúrà. Má jẹ́ káyé bèrè wípé Ọlọ́run mi dá.
Jésù Olúwa jẹ́ kí èmi náà rí tèmi ṣe. Olúwa jẹ́ kí èmi náà rí tèmi ṣe. Olúwa jẹ́ kí èmi náà rí tèmi ṣe láyé. Ayé ń bímọ, jẹ́ kí èmi náà rí bí. Let God of heaven bless you with your own. Let God of heaven perfect you with your own. Let God complete your own for you. Let God give to you your own. Let your life make it. Kí ayé rẹ kó rí ṣe. Olúwa jẹ́ kí èmi náà rí tèmi ṣe. Ayé ń lọ́kọ o, jẹ́ kí èmi náà rí tèmi ní. Ó wù mí. Ayé ń bímọ, jẹ́ kí èmi náà rí tèmi bí. Ayé ń gbàwé ìgbélú, jẹ́ kí èmi náà rí ìwé ìgbélú mi gbà. Má jẹ́ ń dààmú rẹ̀, má jẹ́ ń dààmú lórí rẹ̀ mọ́. Ó yá. Ayé ń gọkọ̀, ọkọ̀ òkun 2019 tuntun jáde. Wọ́n tuntun àwọn kan ti gbé lọ́wọ́lọ́wọ́ báyìí. Jẹ́ kí èmi náà rí tèmi náà gbé. Àwọn èèyàn kan ń kọ́lé, a ṣe kọ́lé ni o. Ayálé sí mímọ́, níbo ló wá fẹ́ fojú rẹ sí? Oore náà wù mí. Olúwa jẹ́ kí n rí ṣe. Ó yá. Àwọn kan jẹ́ orísun ìbùkún fún àwọn èèyàn. Olúwa jẹ́ kí èmi náà rí ṣe sẹ́ẹ̀. Ó yá gbàdúrà. Ó yá sọ fún Jésù. Let God do your own for you. Ẹ̀yin ogun ọ̀run, ẹ jẹ́ kí èmi náà rí tèmi mú. Ohun tó béèrè kò ṣojú lábẹ́ ọ̀run. Ọlọ́run ti gbé ilé kàwọn kan lọ́wọ́. Kó gbé tiẹ̀ fún ọ náà ni. Ó yá. Lord, give me my own. Ó yá ẹ̀yin ogun ọ̀run, ẹ fún èmi náà ń tèmi. Ẹ yànda tèmi fún mi. Àṣeyọrí láyé. Ẹ yànda tèmi fún mi. Ìbùkún láyé. Ẹ porúkọ Jésù. The Lord God of heaven give you your own. Porúkọ Jésù dáadáa. Dúà lórúkọ Jésù Kristi. Olúwa wa, àmín. Máa ṣorí ọ̀fẹ́. Ẹ ká sọ fún Ọlọ́run. Ọlọ́run máa ń yìn ọ́. Ẹ ká sọ fún Jésù. Ọlọ́run máa ń yìn ọ́. Ọlọ́run máa ń yìn ọ́ tó bá ṣe lè fún mi. Ọlọ́run máa ń yìn ọ́. Ọlọ́run máa gbé ọ̀gá tó bá ṣe lè fún mi. Ọlọ́run máa ń yìn ọ́ tó bá ṣe lè fún mi. Ọlọ́run máa ń yìn ọ́ tó bá ṣe lè fún mi. Ọlọ́run máa gbé ọ̀gá tó bá ṣe lè fún mi. Màá yìn ọ́ tó bá dá mi lóhùn. Màá yìn ọ́. I will praise you, God. Ọlọ́run máa yìn ọ́. Màá yìn ọ́. Nǹkan tó lọ́n kọ́ fẹ́ mọ̀ ni pé ṣé tí bá ṣe kíní fún ẹ, tí wàá jẹ́ ẹni tó mọ oore wájú òun. Ọ̀pọ̀lọpọ̀ Ọlọ́run á ṣoore fún, á tún fi tẹ ojú Ọlọ́run mọ́lẹ̀, á tún fi yan lójú. Báwo wá ní báyìí? No, is that business? Oh my God. Ìgbà tí mo ti dé orílẹ̀-èdè Amẹ́ríkà yìí ọ̀gàn. Oh, it's not like in Nigeria. Ó yàtọ̀. Kí ló wá yàtọ̀ ńbẹ̀ o? Èmi wọn ò yàtọ̀. I'm still the same God. No. The environment here is something else. Gbogbo àtà máa ń gbàdúrà Nàìjíríà yẹn. It's just kó létò gbogbo yẹn o. Now there's a scenario for you now. There is something for you and go oh my God. Ọlọ́run gbé oh my God. Ṣé kó wá tí wá yàtọ̀ báyìí? Èmi ò yàtọ̀ náà. No. Ọlọ́run wa take it easy ni o. A ní sùúrù o. Àwọn èèyàn ṣáà lọ church bí náà. Àdúrà wọn sì ń gbà. Wọ́n dẹ̀ ṣe rere náà. Àná ààrẹ rìn adé. It's okay. Má worry. Iṣẹ́ ńkọ́. That job. Ọlọ́run mo fẹ́ wá. I want to come. But iṣẹ́ tó fún mi yẹn ó ṣe gan. Tí n bá gba overtime yẹn kò ní dáa. Ọlá ògbẹ́ àkókò nǹkan. Mo lè má worry. It's okay. Ọ̀pọ̀lọpọ̀ ti gbàdúrà o. Àkílẹ̀ yín ṣe lórí prayer line yẹn jẹ́kẹ̀ẹ́ wọ́n máa pariwo ṣe gbogbo ẹgbẹ́ kọ́ ìgbà kan tó yẹ ó ti gbàgbé Ọlọ́run o. Ọlọ́run máa ń dóde èèyàn ni. Ọlọ́run máa ń dóde èèyàn ni. Àdúrà máa wò kò kún bínú. Okùnrin ọjọ́ iwájú rẹ̀ rí gbogbo ẹ̀ wá táwọn ohun tó ń bọ̀.
eléyìí tó rí tó yẹ kó sọ fún ọ that he should reveal to you pé ọmọ nǹkan ń bọ̀ o torí pé òun wá lọ́sàn-án wá lóru jẹ́ ń sọ fún ẹ eléyìí ò gbúdọ̀ dé kí n má sọ eléyìí fún ẹ o because you are far away from him and you don't have time for him silent náà ni ó ní ẹ wo Olúwa ń gbà tẹ́ lè rí Ọlọ́run máa ní time àkókò tiẹ̀. God is always have his own time. At the end of our life, he's going to have his own time. We can live the way we want to. We can do what we want now. And he's silent about it. He don't fight you. He don't do anything about you. But he's waiting for you. He's going to have his own time. God always going to have his own time. So, and Ọlọ́run ṣe olóore, Ọlọ́run dẹni létò gbogbo yẹn wọ́n kàn ń gbà yín gbò ní o. Wọ́n kàn ń gbowó lọ́wọ́ yín ni irọ́ ni gbogbo wọn pa ó ti di bẹ́ẹ̀ ni irọ́ ni láì lọ́run ò lè tó gbogbo yẹn ẹlẹ́mọ̀ ṣé Ọlọ́run tiẹ̀ tó wà bí akọ̀ ń tara wá ohun tí sáàtì gbogbo ẹ̀ òun kọ́ rí pé gbogbo ẹ̀ pé it's a lie Ọlọ́run lákòókò tiẹ̀ fún ọ fún àwọ̀rí sọ fún Ọlọ́run tell the Lord I will serve you tó o bá ṣoore fún mi màá dúpẹ́ màá mú orí rẹ bàbá I know he knows your heart tó o sọ ó mọ̀ tó o sọ pẹ̀lú ọkàn gbàgbọ́ ó mọ̀ he knows everything he knows that you are saying it from your heart he knows because you cannot lie to him. There's only one person you cannot hide yourself from is this God. Only hide ara rẹ because he sees the inner heart of man. He knows everything. He knows your thought. He knows you by name. Ó mọ̀ gbogbo rẹ̀. Sọ fún Ọlọ́run mú ìtìjú ayé mi kúrò mú ẹ̀gàn ayé mi dópin. I will serve you. I will thank you. I will worship you. Màá dúpẹ́ tó bá lè wá mú ìnira ikú lórí ayé mi tó jẹ́ kí ìpọ́njú ìtàn kó jẹ́ pé ẹnu ẹ̀gàn ìdópin. Olúwa máa yìn ọ́. Olúwa máa gbé ọ ga. Olúwa máa dúpẹ́ fún ìyanu. Máa dúpẹ́ fún ògo. Máa dúpẹ́ fún ìyanu. Máa yìn ọ́. Máa yìn ọ́. Tell him that you going to thank him. Máa dúpẹ́ lọ́wọ́ rẹ bàbá. Máa dúpẹ́ sọ pé Jésù kò ṣe fún ọ. Ó yìn ọ́ o. Ọlọ́run mi o. Ó bá fún mi lọ́mọ láyé. Ó yìn ọ́ o. Ẹlẹ́dàá mi o. Tó mú ìyà ìwé ìgbélú kúrò lórí ayé mi o. Adáni mọ̀ sí ìrègùn ó yìn ọ́ o. Tell him that you're going to thank him. Ó yìn ọ́ o. Gbogbo agbára tí ò fẹ́ kó lẹ́nu ọpẹ́. Ọlọ́run mi o. Ó yìn ọ́ o. Ẹlẹ́dàá mi o ṣá. Adáni má sì règùn ó yìn ọ́ o. Adáni má sì règùn ó yìn ọ́ o. Ọlọ́run àwọn èèyàn mà ti dé o. Bá ń dá wọn lóhùn. Let God answer you. Jẹ́ kí ìbéèrè rẹ kó ṣe ìtẹ́wọ́gbà níwájú Olúwa. Jẹ́ kí Olúwa kó fọhùn padà sí ọ fóun tó béèrè. Adé ọlọ́wọ́ tí ń dé ọlọ́wọ́. Adè rẹ ni tí ń dènà ayé rẹ. Lórúkọ Jésù kó pòórá. Every stumbling block and hindrances concerning your ways. Let God remove them right now. May you see the power of God. May God answer you quickly. May you see the glory of God. May you see the hand of God. May you see the favor of God. Ìbéèrè rẹ kó lórúkọ Jésù mo ní kó rí gbà. Ọwọ́ agbára kó kàn ọ́. Ọwọ́ ìyanu kó ṣẹlẹ̀. Let there be a miracle right now. In the name of Jesus. Let there be a miracle concerning your life. Ọwọ́ agbára kó kan ayé rẹ lọ́wọ́. Kó rohun ògo. Let there be a miracle right now. Let there be deliverance right now. Kí ilẹ̀kùn rẹ kó ṣí. Ọwọ́ ìyanu rẹ kó bẹ̀rẹ̀. Kójúmọ́ ṣe tì ọ́. Kí ọ̀rọ̀ rẹ báyé ṣe fi ọ́ làkàlàkà tó.
lórúkọ Jésù mo ní kó já sọpẹ́ kẹ́yìn fún ọ. I'm talking to somebody. Mo ní bí ayé ṣe fi ọ́ tó, bó ṣe dààmú rẹ tó, ọ̀rọ̀ rẹ kó já sí ọpẹ́. Ohun tán náà ò ní rí yẹn kó rí. Ibi tó lóun ò ní dé yẹn kó débẹ̀ kó kọjá bẹ̀. Lórúkọ ohun tó ní kò lè ṣẹlẹ̀ nínú ayé rẹ kó gbàgbé ẹ̀ pé kò ṣe inú ayé yìí. Nínú àánú ńlá kọ́lọ́run kó gbélé ọ lọ́wọ́. Ní orúkọ Jésù kọ́lọ́run kó bẹ̀ ayé rẹ wò. Olúwa kó yọjú sí ọ̀rọ̀ rẹ. Let God visit your life. The Lord should make impossible possible. In the name of Jesus, that your doors of miracle open, and let that door open wide. Let the doors of fulfillment open for your life, and let it open wide. Let the hand of the Lord touch you. Kó ráàánú lágbà, kó rí ìwòsàn ìyanu, kójú má ṣe tì ọ́, kí ayé má ṣe kẹ́gàn rẹ. Alágbára ni kó gbọ́ ọ́, abániṣe kó bọ́ ọ ṣe, àyanjú ọ̀rọ̀ ẹni kó yanjú tiẹ̀ lónìí. Ogun ayé ò ní jà ọ́ mọ́. Ogun ayé ò ní jà ọ́ mọ́. Lórúkọ Jésù kò ní jà ọ́ mọ́. O makalia musondoro saida mokoli abakonto lekete mayali bakateri bosotia. Mo gbọ́ orúkọ kan. Mo bóyá ó dà pé orúkọ ẹ̀ looks familiar. Mo gbọ́ orúkọ ẹ̀ start M-O ẹni fẹ́ wà bẹ́ẹ̀. Mo gbọ́. Ogun ayé ò ní jà ọ́ mọ́. Lórúkọ Jésù kò ní jà ọ́ mọ́. Kò ní jà ọ́ mọ́. Lórúkọ Jésù kò ní jà ọ́ mọ́. Ogun ayé ò ní jà ọ́ mọ́. Lórúkọ Jésù díkàyà bàbá òun bàwọ́ sàdíríà màdúrí kìtàlì à ń kọ fẹ́rọ̀ sèrí. Lórúkọ Jésù kò ní jà ọ́ mọ́. Ìjà rẹ dópin látòní lọ. Àánú dájú fún ọ. Ọwọ́ agbára kàn ọ́. Let the hand of the Lord touch you. Let there be deliverance right now in the name of Jesus. K'Olúwa kó ṣàánú fún ọ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀. Mo ní k'Olúwa kó ṣàánú fún ọ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀. Let God of heaven have mercy upon your life according to his word. K'Olúwa kó ṣàánú fún ọ. Dọ́kúmẹ́ǹtì yẹn kó gba agbára. I release the grace of God upon that document. Ìgbé tó ti ń wà lórí dọ́kúmẹ́ǹtì yẹn lórúkọ Jésù. Ó yá kí ìyanu kó ṣẹlẹ̀. Gbogbo ẹni tá ti kọ́ bẹ́ẹ̀ kọ́ orúkọ. I don't know bẹ́ẹ̀ kọ́ orúkọ wọn orúkọ yẹn wọ́n parẹ́. I don't know mi mọ dọ́kúmẹ́ǹtì tó gbé dání tẹ́ pé wọ́n bẹ́ẹ̀ kọ́ lẹ kíní mọ́ ẹ mọ kíní tó máa ìrẹ́sà yẹn tó máa fi ń pa tó máa fi ń block orúkọ pẹ̀pẹ́ kọ̀ọ̀kan ṣe mistake yẹn. Mo rí pé orúkọ yẹn wọ́n gbé kíní yẹn lórí kíní yẹn. Lórúkọ Jésù gbogbo táyé ti dọwọ́ bò mọ́ ọ lọ́wọ́ èyí tí ò jẹun rí ọ. In any areas of life èyí táyé tá ti gbégi ní orúkọ ẹ tó yẹ kí ìyanu ti ṣẹlẹ̀ tó yẹ kí wọ́n ti wù ẹ́ kó ṣàánú fún ọ. Lórúkọ Jésù ohun táyé ti dọwọ́ bò mọ́ ọ lọ́wọ́ ní orúkọ ẹ̀jẹ̀ Jésù kó parẹ́. Ní orúkọ Jésù ẹ̀jẹ̀ Jésù kó parẹ́. Ohun tí ayé ti dọwọ́ bò ẹ̀jẹ̀ Jésù kó parẹ́. Ẹ̀jẹ̀ Jésù kó parẹ́. Ẹ̀jẹ̀ Jésù kó parẹ́. Ẹ̀jẹ̀ Jésù kó parẹ́. Mo tún gbọ́ orúkọ kan o. Orúkọ ó bẹ̀rẹ̀ láti EKU o lè parí rẹ̀. Dínà wà ń bẹ̀ náà. Ó ní ìdí tí mi fi ń dárúkọ. Mo lè dárúkọ o. Hallelujah. Ẹ̀jẹ̀ Jésù kó parẹ́. Kó yẹ kó parẹ́. Ai masaida wàdí àndàdì àdúndò òkú sọ̀tòríà mẹ́wọ́ ń bra dóko pírò sáìdà. Gbogbo tá ti gbégi lórúkọ ẹ̀. Gbogbo tá ti gbégi lórúkọ ẹ̀ táyé ti dọwọ́ bò ó. Tó yẹ kó ti pè ẹ́. Tó yẹ kó wọn wá rí ẹ. Tó yẹ kó ti pè ẹ́. Tó yẹ kó ti rí ìyanu. Tó yẹ kó ti rí kíní yẹn gbà tipẹ́tipẹ́. Tó yẹ kó ti gbà wípé ó ti ṣẹlẹ̀ rí. Wọ́n á ń wá kiri torí pé wọ́n èrè so orúkọ ẹ kó mbẹ̀. Wọ́n dọwọ́ bo orúkọ ẹ. Gbèsè àti pè ọ́ fún ìyanu. Lórúkọ Jésù máa wúra bàkàpá. Lórúkọ Jésù ó yá lórúkọ Jésù ẹ̀jẹ̀ Jésù kó parẹ́. Gbogbo wọn tá gbélé ayé rẹ lónìí. Ó nà làlàlàlà lọ́sàndó ràbàyà lè tẹ́lẹ̀ abamọ́ntàdíàdá. Lórúkọ Jésù ẹ̀jẹ̀ Jésù kó parẹ́. Ìyanu rẹ kó bẹ̀rẹ̀. Ọwọ́ agbára kó kàn ọ́. Ò ní ṣìṣe.
ní orúkọ Jésù ò ní ṣìṣe, ò ní ṣílẹ̀tẹ̀. Àánú kó dájú, ọwọ́ àánú kó ṣẹ lórí ayé rẹ. Lórúkọ Jésù kó rà àánú gbà. Gbogbo èèyàn tí ń bẹnu àdúrà ẹ lọ ṣeré. Let God prosper your way. Let that document bring blessing for you. Ibi tó bá nà sí, ìyanu kó jáde mẹ́. Kó rà àánú gbà. Ọlọ́run tí rẹ̀ ń ṣàn lọ́wọ́ rẹ̀, kó jẹ́ kí rẹ̀ ń ṣàn sínú ayé rẹ̀. Kó lẹ́rìí. Omijé rẹ̀ kó Olúwa kó nùnú. Ohun tó ti sunkún sí, ohun tó ti sunkún sí, tó ti dààmú sí, tó tún ń gbàdúrà lọ pé Ọlọ́run tó ti sunkún ní omijé tó ti jábọ́ lójú rẹ lórúkọ Jésù màkáyàbà kàpàyàbà kó di ayọ̀. Ohun tó ti sunkún sí pé Ọlọ́run ọkọ ni mò ń wá láti jọ yìí o, táyé tí ọmọ Ọlọ́run ọmọ ni mo dẹ̀ ń wá tó mi ti jábọ́ lójú ẹ lórí ọ̀rọ̀ yẹn lórúkọ omijé yẹn kó di ayọ̀. In any area you have shed tears, in any area that you have cried concerning a matters in your life, ohun tó ti sunkún lé lórí láyé, wáyà máa nọ máa ń nà yà bàgà. Ó sọ pé wọ́n nà omi gbogbo jẹ́jùn ìlérí rẹ̀ nìyẹn. He said wipe away our tears. Ohun tó ti gbomijé lójú rẹ̀ tó ti sunkún sí ní orúkọ Jésù, omijé yẹn kó domijé ayọ̀. Oya. Ẹ̀yin ogun ọ̀run ẹ gbọ́. Rí àbàbàbà wọn bá wọ́n kàbọ̀yà. Lè sọ́ndọ̀ bàkàtì. Ní plátì nílọ, omijé yẹn kó domijé ayọ̀ mọ́ lọ́wọ́. Yáda bàkàpàyà kó gbọ́rọ̀ yẹn ayọ̀. Hear the good news. Let the miracle happen. Let fulfillment come. Let the blessing follow your life. So shall it be. Go in this grace of God. Go in this favor of God. It shall be well with you. Thank you, Jesus. Thank you, everlasting Father. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi. Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah. Praise the Lord. Praise the Lord. Remember, I'm still going to pray till Tuesday, 7 days on the document, right? So we still have it till Tuesday. And the Lord your God will help us in Jesus' name. Very soon. I know we pray every day, but sometimes we go, I know there's prayer we are ahead of us, which I know that is going to take the whole day. Hallelujah. Let's say, just let us know that àdúrà yẹn yóò gba gbogbo ọjọ́. Psychology, but let's see how it's going to work, and the Lord your God will help us in Jesus' name. So let us know so we get ourselves ready for it, so you can have your day off, those at work, so you can have time to pray. But tí yóò bá lè ṣe nǹkan táyé ń ṣe, wàá sì gbọ̀nà Jésù. àbí but tí yóò bá lè lọ górí ọmọ ọlọ́mọ, tí yóò sì lọ kó pátá, bẹ́ẹ̀ ni. Hallelujah. Tí yóò bá lè ṣe yẹn, kí yóò fẹ́ ṣe. Èmi ò tẹ̀ wá ṣèkà kò wá solution fún ara ẹni. Ọ̀pọ̀ àpẹ àwọn oṣoògùn oúnjẹ ń wọlé aláwo pé kò ń ṣèkà ń kọ̀ fẹ́ fi tó ájú ara mi ni. Bọ̀ tó bí Ọlọ́run nínú àbí wọ́n àti tó ti bí Ọlọ́run nínú ìyẹn ò gbúdọ̀ ṣe. Wọ́n àti tó ti múnú Ọlọ́run dùn. Pẹ̀lú mi àsọ nìyẹn, ájú ara mi ni kò ń ṣèkà náà. I'm just using it for myself. It's for me alone, just to prosper. Mi ì ṣèkà fọ́mọ lọ́mọ. Ó kàn ní kí n máa la láàárọ̀ ní kí n máa la lálẹ́ ni. Kò sí nǹkan tó ṣe. But ó bí Ọlọ́run nínú. Ṣùgbọ́n tí yóò bá ti lè ṣe yẹn, wàá gbàdúrà náà ni Ọlọ́run yẹn á gbámú dáadáa ni. Yóò sì ṣe àánú ayé wa. And also, if you want to be a blessing to the work of God, you can do, which I encourage everyone to be a blessing to the work of God. We need your support to do this. Hallelujah. I encourage everyone to do this by God's grace. Hallelujah. You can do it on Cash App, you can do it on Zelle, and you can do it those in Nigeria, you can do it on First Bank, and also those in London, you can do it in Satanan Bank, those in Europe,
in any areas of life. Just be a blessing to the work of God, and Jehovah God will bless you. Lórúkọ Jésù, ẹ ní ṣaláìní ohun rere, ohun rere yóò pọ̀ lọ́wọ́ yín. And I pray for those that are doing their best, those that are doing their best to be a blessing to the work of God. Kí ìyanu kó ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ni, arákùnrin ẹni tí mo rí orúkọ ẹ̀ yìí, lórúkọ Jésù Ọlọ́run kó gbàdúrà fún ọ. Ẹni tí orúkọ rẹ̀ bẹ̀rẹ̀ láti tó ní bless you sign. Lórúkọ Jésù Ọlọ́run kó gbàdúrà fún ọ. Lórúkọ Jésù Ọlọ́run kó gbàdúrà fún ọ. Lórúkọ Jésù Ọlọ́run kó gbàdúrà fún ọ. Not because you say bless you sir. Mo ti rí nǹkan tó jọ bẹ́ẹ̀ lórúkọ yẹn. Ọlọ́run kó gbàdúrà fún ọ. Pẹ́ẹ̀nì ò ní jábọ́lẹ̀ lọ́wọ́ rẹ. Mi máa ń tó ní tẹ́ I don't know what you are writing. Pẹ́ẹ̀nì kò ní jábọ́lẹ̀ mọ́. Lórúkọ Jésù kò ní jábọ́. Kò ní bọ́ sọnù mọ́. Oríire ò ní bọ́ sọnù. Bẹ́ẹ̀ ni ó sì rí. Kí ìyanu kó ṣẹlẹ̀. Kí ìyanu kó ṣẹlẹ̀. Kí ìyanu kó ṣẹlẹ̀. Ọ̀nà àbáyọ yìí kó là. Bẹ́ẹ̀ ṣe ń gbà kọ́nà kólúwa kó gbà bẹ́ẹ̀. Ohun ògúngún ṣẹlẹ̀. Jẹ́ kí n sọ̀rọ̀ yìí. Kólúwa kó fún yín lẹ́nu ọpẹ́ láwùjọ àwọn ènìyàn. Àtúnsọ lẹ́ẹ̀kan sí o. Mo ní kí Olúwa kó fún yín ní ẹnu ọpẹ́ ní àwùjọ àwọn ènìyàn. Mo ní kí Olúwa kó fún yín ní ẹnu ọpẹ́ láwùjọ àwọn èèyàn. Kí gbogbo èèyàn kó rí ọ̀rọ̀ ọ̀fẹ́ ìgbà. Kí Olúwa kó fún wa lẹ́nu ọpẹ́ láwùjọ àwọn ènìyàn. Gbogbo èèyàn ṣàmì. Kí Olúwa kó fún wa ní ẹnu ọpẹ́ láwùjọ àwọn ènìyàn. Kí Olúwa kó fún gbogbo wa lẹ́nu ọpẹ́ láwùjọ àwọn ènìyàn. Bẹ́ẹ̀ ni ó sì rí. Láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín àmín lórúkọ Jésù. Ẹ jẹ́ kí n ṣoore ọ̀fẹ́ kíákíá. Hallelujah. Praise the Lord. So ẹ jẹ́ ká fi sọ́kàn. The Lord will help us in Jesus' name. And the prayer continue tomorrow by God's grace, by 1 a.m. in the morning. And also I think I need to be that one other part our London. I don't match 50 new. Like if I come so maybe around Manwa a little bit like one before 1, and also you also wake up. I know veggie. So I think with that one point in time I'm 50-50 and you. Hallelujah. Praise the Lord. The Lord will help us in Jesus' name. So I will let us know. I think we need to 50-50 it. So maybe you need to wake up and the Lord Jehovah God will help us in Jesus' name. Let's share the grace. All your faith, Jesus, Olúwa. If I'm not your Lord, ìdàpọ̀ tẹ̀mọ́. Olúwa kó yomi ìṣímọ́. Lórúkọ Jésù, ibùjókòó ayọ̀ ní sọnù mọ́ ọ lọ́wọ́. Ayọ̀ ò ní yàpò tí mọ́ ń dì. Lórúkọ Jésù, ibùjókòó ayọ̀ ní sọnù mọ́ ẹ lọ́wọ́. Ayọ̀ ò ní yàpò tí mọ́ ń dì. Ibi tó jókòó sí yẹn lórúkọ Jésù, ayọ̀ ò ní lé ọ kúrò ńbẹ̀. Ibi ìdẹ̀ra rẹ lórúkọ Jésù kò ní di bí ìnira. Mo ní ibi ìdẹ̀ra rẹ kò ní di bí ìnira. Kó ráàánú ìgbà o. Ọwọ́ Ọlọ́run kó sì kàn ọ́. O ìṣẹ̀lẹ̀ ọpẹ́ kó ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ ni ìròyìn ayọ̀ kó dé. Ògo Ọlọ́run kó sì farahàn. Ojú kó ti ọ̀tá rẹ. Kí Ọlọ́run kó sì gbórí rẹ sókè. Bó o ṣe ń lọ kó lọ sọ́wọ́ ire. Ojú ò ní tì ọ́. Ilẹ̀ ìlérí rẹ kó débẹ̀. Kó sì padà pẹ̀lú ọpẹ́. Bẹ́ẹ̀ ni ó sì rí. Láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Gbogbo rẹ̀ ẹ sọ pé ó ti rí bẹ́ẹ̀ fún mi. Ẹ sọ bẹ́ẹ̀. Ẹ sọ pé ó ti rí bẹ́ẹ̀ fún mi. Torí pé Olúwa sọ bẹ́ẹ̀ fún mi. Pé yóò dára fún mi láyé o. Sọ pé ó ti rí bẹ́ẹ̀ fún mi. Torí pé Olúwa sọ bẹ́ẹ̀ fún mi. Ó wá kú ẹni tí ó mu. Ó ti rí bẹ́ẹ̀ fún ọ tọmọtọmọ. Torí pé Olúwa sọ bẹ́ẹ̀ fún ọ pé yóò dára fún ọ. Ó ti rí bẹ́ẹ̀ fún mi. Torí pé Olúwa sọ bẹ́ẹ̀ fún mi pé màá ṣeré,
God bless you. Bye bye. God bless you. See you tomorrow. God bless you. Oh, is it tomorrow? Sunday. God bless you. Bye bye. Ẹni ò mọ bí mo ti ń bọ̀, kò lè dá mi lẹ́jọ́ ibi mo dé dúró. Ẹni ò mọ bí mo là kọjá, kò lè rò mí lẹ́jọ́ ibi mo lọ́wọ́ lọ́wọ́. Olúwa ló mọ bí mo ń rẹ̀. More